Ẹ káàbọ̀ padà sórí ìkànnì wa. Àwọn àgbà bọ̀ wọ́n ní àwọn ní agbára. Ọ̀rọ̀ ẹnu ni Ọlọ́run fi dá ayé. Tí ayé ò bá tún ní jẹ́ ayé mọ́, ọ̀rọ̀ ẹnu náà ni. Ìtàn Olúrónbí àti igi ìrókò ni yóò kọ́ wa pé ohun tí a sọ jáde, òun ni ó máa ń gbẹ̀yìn ọ̀rọ̀. Ṣé Olúrónbí yóò mú ìlérí rẹ̀ ṣẹ, àbí ẹnu ni yóò pa á? Ẹ jẹ́ kí a wọ inú ìtàn náà. Àlọ́ o, àlọ́. Ní abúlé kan tí à ń pè ní Gbọ̀ngàngẹ̀rẹ́, obìnrin kan wà tí orúkọ rẹ̀ ń jẹ́ Olúrónbí. Olúrónbí ní ohun gbogbo tí ènìyàn ní. Ó lẹ́wà, ó lówó, ṣùgbọ́n kò bí ọmọ. Gbogbo ilé rẹ̀ dákẹ́. Kò sí ọmọ tí ó ń sáré kiri nínú ilé Olúrónbí. Olúrónbí ronú títí. Ó mú ìrònú rẹ̀ wá sí òpin wípé òun yóò lọ sí ìdí igi ìrókò tí ó wà ní ẹnu ọ̀nà abúlé. Wọ́n gbàgbọ́ pé ìrókò náà máa ń gbọ́ tí a bá tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀, bí ọmọ, bí owó, bí iṣẹ́.